Jésù. In Jesus' mighty name. Ní orúkọ ńlá Jésù. In Jesus' A mighty dúpẹ́ name. gidigidi fún àǹfààní ńlá. We thank you very much for great Ilé tí a fẹ́ opportunity ráyè bára wa sọ̀rọ̀. by which we are able to talk to ourselves. Kárànra wa létí àwọn gbólóhùn tí ẹ ti lò kalẹ̀. To remind ourselves of your utterances that you've used Lórí ètò ìràpadà. on the plan of salvation. Láti rán wa létí nǹkan tẹ́ni Ọlọ́run jẹ́. To remind us of who you God is Àṣìṣe tẹ̀ ẹ ṣe. and the work you Láti kó wa done kó òun ayé lé ìpadà sọ́dọ̀ yìí. to take us from this world A back to dúpẹ́ torí pé yourself. kì í pé ẹ fẹ́ mú alọ́ ọ̀run nìkan. Not only for taking us to heaven Ẹ alone, fẹ́ ká yé wa ó ní ìtumọ̀. but you want our life to be Ẹ meaningful. fẹ́ ká gbélé ayé bí aṣẹ́gun. You want us to live in this world like Ẹ ṣètò overcomers. láti dá wa padà sípò ọba àti àlùfáà And you níwájú. plan to take us back as Eléyìí kings tí ẹ and mú priests, ṣẹ nígbà tẹ́ fi kú oró gbà wá. which you have fulfilled when you saved us A from dúpẹ́ fún àwọn tó ti gbọ́ wa ládùúgbò yìí. We thank you for the hearers A in sì this dúpẹ́ place. fáwọn tó sì ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. And we thank you for those that are still listening to Lálẹ́ us. yìí Olúwa fa àwọn èèyàn wá sọ́dọ̀ ara rẹ̀. To lead people unto yourself. Gbogbo àwọn tẹ́ ẹ ní lọ́kàn bí a ṣe máa ṣe àlàyé fúnra wa. Those you have in mind as we'll be explaining. Olúwa Ọlọ́run alágbára bá a ṣí wọn létí kó ṣí wa níyè. Lord God Almighty, open our understanding. Bíbélì sọ pé ọmọ Ọlọ́run wá The láti Bible fi òye says yí aráyé. that the Son of God came to make people understand concerning God. Jẹ́ kó yé wa bàbá. Let's Jẹ́ kó understand. yé wa bàbá. Let's understand. Jẹ́ ká gbọ́. Let's hear. Nínú gbígbọ́ ní ìgbàgbọ́ fi ń wá. Hearing is the faith path. Kéètù rẹ̀ kó ṣẹ mọ́ wa lára. The plans Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ní agbára. Jesus' name we pray. The God of time and seasons. Ọlọ́run ìgbà àti àkókò. That's what we have been looking at. Àwọn tá a ti gbéyàwó nìwọ̀nyí. Kọ́kọ́rọ́ tí a lè lò And the key we have been using nínú Oníwàásù orí kẹta. is in the book Àpàpàkà. of Ecclesiastes chapter 3. Ẹ̀ka ẹsẹ̀ ìkẹrin ìkarùn-ún torí àkókò. Ẹ wáyé kẹ́ka gbogbo ẹsẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ. Ẹsẹ̀ ìkẹrin Make sure ìkarùn-ún. you read from verse 1 through 8. Ẹ bá mi ka ẹsẹ̀ ìkẹrin ìkarùn-ún lálẹ́ yìí. Just 4 and 5 minutes. Oníwàásù orí kẹta. Ecclesiastes chapter 3, Ìgbà verses 1 through sísọ̀fọ̀ 5. àti ìgbà rírẹ́rìn-ín. Ìgbà sísọ̀fọ̀ àti ìgbà jíjó. A time to weep and a time to laugh. A time to mourn and a time to dance. Ìgbà kíkó òkúta dànù àti ìgbà kíkó òkúta jọ. A time to cast away stones and a time to gather stones together. Ìgbà fífọwọ́ kóni mọ́ra àti ìgbà fífà sẹ́yìn fífọwọ́ kóni mọ́ra. A time to embrace and a time to refrain from embracing. Ẹ ṣe. Mo ní inú ìjọsìn ni alàgbà bàbá Daniel ti jọ́sìn nínú Daniel orí kìíní ẹsẹ̀ ìkọkànlélógún 21. Daniel was in the mood of worship. In Daniel Ẹ jẹ́ àkàyìn. chapter Ó sì ń yí ìgbà àti àkókò padà. Ọlọ́run ẹni tó ń yí ìgbà àti àkókò padà. Ó ń mú ọba kúrò, ó sì ń gbé ọba lékè. Mo tún sọ lálẹ́ yìí yóò yí ìgbà rẹ padà sí rere. Amen. Tó bá lóhun tó ń jẹ gàba lé ọ lórí lálẹ́ yìí ìwọ ló jọba lé wọn lórí. Amen. If there's anything ruling over you, you will reign over Torí some. ohun tó gbé Jésù wá sáyé gan-an ni This is what actually brought Jesus to the world. láti dá ọmọ aládàáyé yìí lẹ́jọ́. To judge the place of this Láti world. gbàjọba lẹ́ni ẹni lórí olè àti ọlọ́ṣà tó gba ìjọba lọ́wọ́ ọmọ ènìyàn. To take over the rulership, the Láti lordship dá ènìyàn padà gẹ́gẹ́ bí ọba. the man and to restore man as kings. Ìgbà rẹ yóò yí padà sí rere ní alẹ́ yìí. Amen. Will change for good tonight. Ẹ̀ṣẹ̀ ò ní jọba lé ọ lórí. Sin will not rule Ayé ò over ní you. jọba lé ọ lórí. And the world Iṣẹ́ ò will ní not rule jọba over lé ọ you. lórí.
wretchedness will àwọn not ẹ̀mí rule èṣù over ní you. jọ ṣàkóso And ayé evil rẹ. spirits will not take dominion over your àkórí life. tí ó wà níwájú mi lálẹ́ And yìí, the title for tonight, this is the time to embrace you, àkókò nìyí tá ó to pọ̀ be mọ́ra at peace and to laugh. tí ó wà ní àlàáfíà tí ó sì rẹ́rìn-ín. The time to embrace you, Àkókò tá ó pọ̀ mọ́ra to be at peace tí ó wà lálàáfíà and to laugh. tí ó sì rẹ́rìn-ín. mo lè má lè lo kókó mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yẹn tán lábẹ́ ẹ̀kọ́ yìí, I may not be ṣùgbọ́n able to use máa all fún the ẹ ní points kọ́kọ́rọ́ but tó I'll kó give you gbogbo ẹ̀ the papọ̀ pátápátá. that actually brought everything together. Jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan sí i. Let me say it again. The time to embrace you, Àkókò tá ó pọ̀ mọ́ra to be at peace and to laugh. tí ó ní àlàáfíà tí ó sì rẹ́rìn-ín. Ẹ jẹ́ kí n fìtàn tí gbogbo wa mọ̀ pátápátá kí n fi lọ straight kí wọ́n á fi nǹkan bíi méjì support ẹ̀ kí with a tó máa story. nítorí wọ́n á máa sọ ìdíwọ́ Before I tell you ni Ọlọ́run fi máa fà ọ́ mọ́ra. why God will Ìdíwọ́ embrace ló you. fi rẹ́rìn-ín, Why ìdíwọ́ will ló you fi wà laugh? lálàáfíà. Why will you be at Ẹ̀ka fẹ́ wò lálẹ́ peace? gan. These are the things we Ṣùgbọ́n kó lè yé wa dáadáa. And for us to Nínú understand. Lúùkù orí ìkẹẹ̀ẹ́dógún, In Luke chapter ajẹ́kẹ̀tàn tí 15, ajẹ́kẹ̀kọ́ ìyé wa. Bàbá kan wọ́n ló bí ọmọ méjì. one man gave birth to 2 children. Wọ́n dẹ̀ ń gbé lọ́dọ̀ rẹ̀. They were living with him. Wọ́n lè yẹ àbúrò kan dìde lọ́jọ́ kan ló sọ pé kan fún un lógún tì. And the younger one just rose up one day and said, give me Ó my wá lọ sí inheritance. ilé àjòjì. And he went to a strange Ó land. ná ogún ẹ̀ níyẹn nínú akọ́nà. And he spent yesterday the Ó inheritance. wá bẹ̀rẹ̀ sí ń tọrọ nígbà tó And yá he ayé ẹ̀ dà started sán. begging. His life was Ayé ẹ̀ dàrú. His life was in disarray. Ṣùgbọ́n ní ọjọ́ kan ló dìde But láti one padà day wálé. he rose up to come back Wọ́n á lọ bá bàbá wọn. Said I will go to my Wọ́n á sì father. sọ pé òun ti ṣẹ̀ sí. And I will tell him that I've sinned against him. Tí mo fẹ́ lò bẹ́ẹ̀ kẹ̀jẹ́ káàkà láti ẹsẹ̀ ìkẹtàdínlógún dé ìkẹrìnlélógún Let's lálẹ́ read yìí. from verse Ìbẹ̀rẹ̀ ti máa yá Nígbà tí ojú rẹ̀ wálẹ̀. ojú rẹ̀ ó wálẹ̀, ojú ajẹ́ kójú rẹ̀ ó wálẹ̀ lálẹ́ yìí o. Amen. Ó ní Ayé ìgbésí ayé wa gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Our Ìgbésí life as- ìṣẹ̀kọ́ yẹn. And Ojú our rẹ̀. life as son of man is what Jesus used Bíbélì as an lẹ́ka ojú illustration. rẹ̀ wálẹ̀. And he came to himself. Lákàgbé ayé ẹ̀ ti dàrú o. Remember that his life is Ó ti ń already tọrọ o. in disarray in chaos. It has already begun Bíbélì ní ayọ̀. not to beg. Ayọ̀ ní ìbá fi tó ń jẹ ẹlẹ́dẹ̀. In fact, he would have gladly ate the food given to Ṣùgbọ́n ẹnikẹ́ni ò fún. but nobody gave him. Wọn ò jẹ́ ojú oúnjẹ ẹlẹ́dẹ̀. He was not allowed to Wọ́n eat fún. the food meant for the pigs. He was not Ojú given. rẹ̀ wálẹ̀. But Mo tún gbàdúrà lórúkọ Jésù ojú rẹ̀ á wálẹ̀. I pray that may you come to yourself. Ìdíwọ́ lójú wa fi gbọ́dọ̀ wálẹ̀ òwe lókè lójú wa wọ̀ bẹ́ẹ̀ á ti yáwèrè. Ayáwèrè. We are already Èèyàn ti yáwèrè nínú Ádámù. Man, I've been insane. Èèyàn ti lu ayé ẹ̀ nínú òkúrò nínú Ádámù. Wèrè ni wá. Ẹ̀rí wa wèrè tá a mú lórí gbogbo ìwà wèrè gbogbo tí a mú nínú ayé lónìí. Ọmọ ìyẹn yáwèrè pátápátá. Man have gone wrong. We have Ayáwèrè owó báyìí. We have Ayáwèrè àgbèrè. Ayáwèrè olè. Àwọn ọ̀dọ́ wa gan wá yáwèrè jù wá. Even our youth, Abẹ́rẹ́ ni they wọ́n are báyìí. even more. Nígbà tí bàbá yáwèrè ọmọ tó bí lóun náà máa jẹ́ wèrè. If the father should be sane, what about the children? Bíbélì lẹ́ ń kà. ṣùgbọ́n nígbà tí ojú rẹ̀ wálẹ̀, ó ní àwọn alágbàṣe bàbá mi mélòó mélòó ni ó ní oúnjẹ àjẹyó àti àjẹtì. Èmi sì ń kú fún ebi níhìn-ín. Then when he came to himself, he said, how many hired servants of my father have enough food and even food to spare, but I am perishing, dying here of hunger. Bíbélì lẹ́ ń kà. Èmi ò dìde, èmi ò sì tọ̀ bàbá mi lọ. Èmi ò sì wí fún un pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ. I will get up and go to my father, and I will say to him, Father, I have sinned against heaven and in your sight. Èmi kò sì yẹ ní ẹni tí àbá máa pè lé ọmọ rẹ mọ́. Fi mí ṣe bí ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ. I am no longer worthy to be called your son. Just make me like one of Ó your sì mú ìpinnu rẹ̀ ṣe, ó dìde bí ó ti wí, And ọ̀yà he máa rose bá lọ. just according as he said. Ó sì dìde ó sì tọ̀ bàbá rẹ̀ lọ. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n nígbà tí ó sì wà ní òkèèrè, Ibi tí mò ń lọ ládé yìí ò bàbá yẹ. rẹ̀ rí i, àánú ṣe é. Kò tí ì délé.
he was yet to reach home. Bàbá rẹ̀ ń wo lókèèrè rere. Àánú ṣe é. Far off, and he was. Ojú tọ́lọ́run fi ń wò wá nìyẹn o. He was full of sympathy. Ojú tọ́lọ́run fi ń wò níbi tó wà nínú ayé nìyẹn o. Which God has been looking up unto you. Tó o bá jẹ́ kó lu ẹ̀ wálẹ̀ kó o mọ̀ pé ayé tó ń gbé Ọlọ́run lé ètò tó dáa jù fún ọ. Understand and know that God has a better life for you. Ọmọ yẹn ronú pé ó yẹ káyé òun dáa jù báyìí. This son, this child, now ruminating. Jẹ́wọ́ náà mọ̀ pé bó ṣe ń bá a lọ yìí pé kò dáa tó. Do you even know that the way you are going or using your life is Jẹ́wọ́ gan ronú pé Ọlọ́run ní nǹkan tó dáa jù fún ọdún bó God ṣe has wà yìí. something better than the one you are using right now. Ọmọ yẹn mọ̀ pé ètò tó dáa wà nínú ilé fún òun ìyàwó There is jẹun. a better life for him. Àwọn ọmọ ọ̀dọ́ ń gbádùn nílé wa, mo wá ń jẹyà ní. The higher servants were enjoying in my Yóò mọ̀ dáadáa pé ètò Ọlọ́run wà lórí ayé ẹ̀ bí mo ṣe Do jìyà. you know that there is a better plan for your life that God has for you? Tó o bá ronú bẹ́ẹ̀ kó yẹ kí nǹkan dáa jù You have báyìí. a thought like Kì í that. ṣe ilé ìwòlíì ló máa lọ. Then you shouldn't have gone to Kì í ṣe ilé adáhùn ṣe ló máa lọ. or to Kì í ṣògbóni ló máa lọ ṣe. Kì í ṣolè ló máa jà. or to any occultic gathering or. Ẹ wá ń wá ọ̀nà àbáyọ láti yí ìgbà yín padà. You are now looking for a way of escape by which your life will be better. O lè yí ayé rẹ padà. There is no how you can change O your own lè life. yí ìgbà rẹ padà. You cannot change your own time. Tó o bá jalè yí padà, ìbànújẹ́ ló máa fi parí ìrìn àjò rẹ láyé. End up your life in Bó o ṣe fọ́ 19 ìbànújẹ́ ló máa fi parí rẹ̀. You are involved in any fraudulent activity. Bó o ṣògbó ni pàṣípààrọ̀ ẹ̀mí ẹ̀ ló ń ṣe fèsì. Èṣù ò lè ràn ọ́ lọ́wọ́. Or you will join your cultic group, then you will also end your life likewise. Èṣù ò lè ràn ọ́ lọ́wọ́. Bó o ṣẹ́jọ́ kò lè yí ayé rẹ padà. If you do any chance to change your life, Bó o lówó tí ò bá jẹ́ pé sínú òṣìṣẹ́ tọ́lọ́ ràn án lọ́wọ́ kò lè yí ayé rẹ padà. Owó èyí ayé èèyàn padà. You didn't even work for the money you have. Owó òfin tó lè ṣe lórí ẹ̀ kó lè yí ayé rẹ padà. Ohun tó máa yí ayé rẹ padà Ọlọ́run nìkan ló wà. Ní nǹkan tó máa dé ìmọ̀ nìyẹn tó fi padà lórí. Bàbá wa ṣàánú rẹ̀. And the father now had Bí bàbá bá lè rí ọkọ máa bọ̀ lọ́dọ̀ rẹ̀. If the father can Mo see ti you, ké láti yọ mẹ́ta. I'll be shouting. Yóò fi àánú tí mo lọ lára nìyẹn. Yóò fi ọwọ́ àánú fà ọ́ mọ́ra. He will not embrace you with his mercy. Ṣé ló yẹ kí bàbá jẹ́ níyà? You know the father is supposed to punish you. Bàbá ń wo lókèèrè rere. The father beheaded him. Torí ó ti gba ogún ìní ẹ̀ ó ti kó Because he mọ́lẹ̀. had already collected his own inheritance and Gbogbo ẹ̀kú tọ́lọ̀ ń fún ọ. Gbogbo ohun tọ́lọ̀ ń dà sínú ayé ẹ̀ ó ń kó mọ́lẹ̀. All the things that Ó ń kó God mọ́lẹ̀. has given you, you use. Eléyìí tọ́kọ́lọ́ ń fún ayé ẹ̀ ṣe. Ẹlòmíì ti gbé wọn ní òṣèlú ayé ẹ̀ wó. Ẹ máa wò wọ́n. Ọ̀gọ̀rọ̀ wọn tó bá wọ́n ní òṣèlú. You have used it. Wọ́n máa ń jáde ayé wọn máa ń dúró sí ni. Òun náà fi fẹ́ kó bẹ́ẹ̀. Ayé wọn á tún tọ́ba tí mo lóṣèlú bẹ́ẹ̀. Once the evil come back from that politics. Bó bá wọnú ògbó ní sálọ tó máa mọ̀ pé kò sún tó wà ní ẹgbẹ́ the kò. occultic group, then you now know that there is nothing in there. Àwọn ẹgbẹ́ kidnappers báyìí ìgbà tó bá dé bẹ́ẹ̀ tán ló tó máa mọ̀ pé wàá fẹ́ jáde òbí lè jáde. Into their group, then Wàá wá mọ̀ pé now know there is ó nothing dọ́kọ̀ délé dání mọ́. leave the place, it is not possible for you. Ó ṣẹ̀ṣẹ̀ wọnú Then you know that wàhálà. you are really done for. Then you have really entered into problem. Ìbádá báyìí. It will be good for you. Ìbádá báyìí. It will be good for Ó you. ṣòkòkòrò ló fi kọ́ra. Maybe it is Ìgbà tó bá yá àti bọ́ lọ́wọ́ ìdè àtẹnujẹ àwọn àgbẹ̀ to be released from that bandage. Then àtẹnujẹ àtàìsàn àwọn àdùsọ ayé ẹ̀ ní kòròkòrò láyé. Bí o mọ bí tó lè jà sí àfi tó bá padà sọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá. Where you will be able to be released from the bandage. Ṣùgbọ́n ọmọ ìka ló lọ rẹ̀. The Lord God of Èdè tí mo lò ẹ́ rí nǹkan tí bàbá ṣe fún. Just Ìyẹn mo fẹ́ fi ṣẹ̀kọ́ yìí. Ẹ máa ka bíbélì. this child. Má làánú jìnnà lórí ìtàn yẹn. Yes, bàbá yìí lókèrè rere àánú ṣe é. Ó yá. Ó súré. Kì í ṣe ọmọ ló súré bá wá bá bàbá o. It was not Bàbá this ló child sá eré. that ran to the Bàbá father. ló sá eré The father tó lọ that pàdé ran ọmọ to the lọ́nà. child. Bàbá And ló rọ̀ mọ́ ọmọ met lọ́nà him on the lọ́rùn way. tó fi ẹnu kò lẹ́nu. And Tó jẹ́ aṣọ ìyà. Aṣọ ìyà Olúwa yóò já kúrò ní ara rẹ̀. Aṣọ ìyà Olúwa yóò já kúrò ní ara the rẹ̀. Lord of garment of suffering from your life. Bàbá ló sáré It was the father that tó fà á ran mọ́ra.
and embraced àkórí him. ẹ̀kọ́ mi lálẹ́ yìí. That is the title of my message. Olúwa yóò fà ọ́ mọ́ra lálẹ́ yìí. The Lord will embrace you Àkókò tonight. rẹ̀ nínú ètò Ọlọ́run, In the plan of God, nínú ìpinnu Ọlọ́run ayébáyé, in Ọlọ́run. His determination, ohun gbogbo ló ní ìgbà sí àkókò. everything has its times and seasons. Lórí ìtẹ́ Ọlọ́run lókè, On the throne of God, on àkókò high, ìfanimọ́ra this is rèé. the time of embracing. Àkókò ìfanimọ́ra The time of rèé. embracing. Jẹ́ kí n fi àpẹẹrẹ ìsọtẹ́lẹ̀ kan Let ṣe me àpẹẹrẹ give you rẹ̀ an fún ọ. example. Kí n fi àpẹẹrẹ ìsọtẹ́lẹ̀ kan ṣe àpẹẹrẹ rẹ̀ fún ọ. A prophetic example. Let me give you. Obìnrin ọlọ́lá kan, There is a wealthy ó ṣoore woman. fún wòlíì Èlíṣà. He did well. He did good to Prophet Elisha. Èlíṣà wá ní ká bá òun pè wá. And Elisha was told Nínú somebody to èkejì call àwọn her. ọba orí ìkẹrin ni mo ti ń lo ẹsẹ̀ Chapter 4. ibẹ̀ ni mo ti ń lo ẹsẹ̀ ìkẹrìndínlógún. Ẹsẹ̀ ìkẹrìndínlógún nìkan mo fẹ́ lò pé obìnrin yẹn wá dọ̀dọ̀ Èlíṣà. And this woman got to Elisha. Èlíṣà wí pé ní àkókò yìí gẹ́gẹ́ bí ìgbà ayé. gẹ́gẹ́ bí àkókò tí Ọlọ́run dá ní àkókò yìí And this is gẹ́gẹ́ bí ìpinnu ayébáyé Ọlọ́run according to bí the Ọlọ́run ṣe ṣe plan létò. of God Wàá from gbé the ọmọ foundation rẹ of the mọ́ra. world. ṣùgbọ́n pé ọmọkùnrin kan mọ́ra. Mo rí ọgbẹ́ ọmọkùnrin kan mọ́ra. I saw you embracing a Tí ẹ son. bá ka Bíbélì dáadáa ẹ rí pé nígbà tí àkókò tó And when the time ọmọbìnrin comes, yẹn gbé ọmọkùnrin mọ́. this woman embraced a son Nínú ètò Ọlọ́run, in the plan of nínú God. ètò Ọlọ́run, In the plan of God. àkókò tí Ọlọ́run yóò gbé ọmọra bí ọmọ rẹ̀ lọ́dọ̀ rẹ̀. And this is a time that God will Mo embrace tún you yà as bàrà. a Bó o child. bá ń wá ọmọ, ó gbé ọmọ rẹ̀ mọ́ra. If you are looking for a child, Ó you gbé ọmọ embrace rẹ̀ the child. mọ́ra. You embrace your Àkókò tí child. Ọlọ́run gbé ọmọ mọ́ra rẹ̀. This is the time that God is embracing Torí children. nígbà tó ti bí àkọ́bí, Immediately àkọ́bí he gave láti birth inú òkú to wá, the ó ti first gbé born, ọmọ kan right yẹn from the mọ́ra. dead. He has Ó gbé Jésù mọ́ra lẹ́yìn he embraced àjíǹde. Jesus Ó fà wá after sọ́dọ̀ ara resurrection. rẹ̀. He lifted Ó fà wá Jesus. sọ́dọ̀ ara He rẹ̀. lifted Ó gòkè Jesus. sọ́dọ̀ ara rẹ̀. Ó gbé mọ́ra. And he lifted him to himself. Gbogbo on ẹni bá high. so mọ́ Jésù, Anybody who Olúwa believes yóò in fà ọ́ Jesus, mọ́ra. the Lord will embrace you. Àtìgbà tá a ti fa Jésù mọ́ra lórí ìtẹ́ As lókè. at the time Jesus had been embraced on the Láti ìgbà throne, yẹn lọ́lọ́run ti sílẹ̀ and since láti that fa time God ènìyàn has mọ́ra. opened the door to embrace men, Láti fa ènìyàn to mọ́ra. embrace So nínú men. àkọọ́lẹ̀ Ọlọ́run, In the written record of ọjọ́ Ọlọ́run God, yóò fọwọ́ fa ọ́ mọ́ra rẹ̀. this is the time that God will draw his hand. Má to pẹ́ embrace o, you. má lonú ayé kọjá kó ràrìnù láyé. Don't just come to this world like má a fẹ́ snake ayé ẹ̀ without ṣòfò o. a trace. Má wo ayé ara ẹ̀ mọ́lẹ̀ Don't ibi tó just use your life ibi tó anyhow. wóde ti dá o. Then the state at which you Ibi are, tó the wóde position at dá which you o. find yourself is still better. Ibi tó fi ṣòfò yóò ti dá ó dá o. Enough is enough. Tó bá rántí pé You are using your life. níwájú Ọlọ́run Remember that in the kò presence sí of kò ṣeé God, ṣe lọ́dọ̀ rẹ̀. there is nothing impossible. Gbogbo ìyà tó ń jẹ́ ọ ní All the ìṣẹ́jú suffering, méjì, ayé rẹ̀ yóò yí padà in 2 pátápátá. seconds, your life will change completely. Mo ní ayé rẹ̀ yóò yí padà Your life will pátápátá. change completely. Àkókò ìfanimọ́ra rè A gbéni time mọ́ra of rè embracing nínú ètò Ọlọ́run. in the plan of God. Máa tún fìtàn kan lé And I will give you another orí tí mi ò story. bá ṣàlàyé ẹ̀ Because ó lè if má I yọ do not dáadáa. explain it, you may not be able to understand very well. Ísáàkì bí ọmọ méjì Isaac gave birth to 2 children nínú ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run according to the plan and purpose of God, àti ẹ̀dá ènìyàn tó ń gbé inú ènìyàn. according to the nature that lives in man. Àwọn ọmọ méjèèjì yìí These 2 children wọ́n ti gbógun tira wọn bọ̀ láti inú oyún wá. will be waging war against each other right from conception. Kódà jẹ́ kí n sọ pé wọ́n túká ọ̀tá dé sáàrin wọn. There was enmity in between them. Kí ló ti fa ọ̀tá? Why? Èmi What olùkàwé actually bẹ́ẹ̀lì caused wọn. this? Number 1. The first one, Ísáù àkọ́bí Esau the first ó child, torí òkèdè kan just because of one muscle, torí ebi ọjọ́ kan because of one day ó hunger, ta ogún ìbí rẹ̀ fún Jákọ́bù. sold his inheritance Ó ti fi to búra. Jacob. His birthright, his birthright to Jacob, and with Ìgbà tó God, dẹ̀ ti fi ìbúra tì í. immediately he Ohun tó tẹnu ẹ̀ jáde Ọlọ́run gbọ́ lórí ìtẹ́ ó sáìn rẹ̀ ó sáìn rẹ̀. God heard and he signed it. Ìgbà tó wá di àkókò kan fi ipò àkọ́bí fún Ísáù. When the time came for him to get his birthright, Bàbá pe
Ìsáù wálé. The father called Esau home. Lọ ṣètò bí mo ṣe máa súre fún ọ. Go and plan on how Fún I àjókòó will gẹ́gẹ́ bí bless àkọ́bí mi you. lórí And you ìkó. now see it as Ohun tó jẹ́ ti a Abraham tó jẹ́ tèmi kó what lè belongs jẹ́ tiẹ̀. to what belongs to Abraham and that of mine will now be yours. Ẹ̀yin olùkágbélé àrántí You pé Bible readers remember that àbúrò ṣáà lọ. the younger child Ó sọra rẹ̀ dá Ísáù he ní changed gbogbo ọ̀nà. himself, he placed himself as the first child, just like Esau. Ó sọra rẹ̀ dá Ísáù ní àbí òun rẹ̀ Except ní his òun ṣe. voice. Ó wọṣọ Ísáù. He Ó wore the clothes of Esau ó gbé àwọ̀ Ísáù wọ̀. and he disguised as Esau. Èdè ẹnu ẹ̀ nìkan ni a fi lè sọ pé kì í ṣe Ísáù. It was only the utterance of his mouth. Òórùn tó ń jáde lára rẹ̀, òórùn Ísáù ni. The stench coming from his body. Gbogbo ohun tó jẹ máyé rẹ̀, Ísáù ni. Everything that has to do with Bàbá his ò wá life ní was nǹkan míì Esau. tó lè ṣe And ju the pé father didn't mo know ń gbóhùn Jákọ́ọ̀bù. what else to do. And Ṣùgbọ́n he had the òórùn voice of Ísáù ni Esau. mò ń gbọ́. Ṣé Ísáù ni ọba yìí wọ ọmọ And perceiving was that of Esau. Náà ní Ísáù. And he asked him, are you Kí n má sọ Esau? torí And bí he tí mo said, lọ. yes. Ajá àsúre àkọ́bí lórí He Jákọ́ọ̀bù. received the blessing Lẹ́yìn ẹ̀, of the firstborn on Jacob. After Ísáù wá that, pinnu pé and then Esau decided ikú la máa fi yanjú ẹ̀. that he will end it up with, Ó dẹ̀ lọ bẹ̀rẹ̀ sí í lọ ògùn and dán. he started, sharpening his Òun retí cutlass. ọjọ́ tó máa He gé was looking for tó the máa gbé day Jákọ́ọ̀bù wẹ́lẹ́wẹ́lẹ́. when he will butcher Láì fagùn, à ń láti rán Jákọ́ọ̀bù lọ sí Jacob. ìrìn àjò. And Jacob had to be sent away Ọlọ́run from wá home. ṣètò And God ìfanimọ́ra. now Ọlọ́run wá planned ṣètò to àlàáfíà. plant on Ọlọ́run how wá to ṣètò raise him. àti gbé ni He mára. planned for Ẹni peace tó lo and àdá, how to Ọlọ́run embrace him. ṣètò And bó ṣe máa ti facing- idà rẹ̀ bọnú ọkọ̀. And God also, Ẹ̀dà tí ọ̀tá yọ sí ọ pátápátá yóò ti bọnú ọkọ̀. the thought that the enemy wanted to use Ẹ̀dà against ọ̀tá ò you, ní pa ọ́. the Lord will not allow Mo you to lónìí do so. ọjọ́ ìgbénimára I ni. said today is the day of embracing, Ọjọ́ ìlàjà ni. the day of reconciliation. Nígbà tí kí n má sọjú ìgbà tí Jákọ́ọ̀bù ti bá Ọlọ́run làjà. When Jacob reconciled to Ẹyọ ẹsẹ̀ kẹ́ni mo máa fi pa ẹ̀tẹ̀ yẹn kó lè yọ kí tó ka ẹsẹ̀ kó only fẹ́ ká. one verse that Wéèwé orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkeje. Proverbs Òwe orí 16 ẹsẹ̀ 7. Bí ọ̀nà nígbà ènìyàn tí ènìyàn bá wo olúwa bí ọ̀nà ènìyàn bá ti wu Ọlọ́run. ìtẹ̀wé wọ ọ̀tá rẹ̀ pàápàá Bí wọ ọ̀nà inú rẹ̀ ènìyàn bá ti wu Ọlọ́run. if God is pleasing with Ọ̀tá rẹ̀ his àti way, wọ́ tọ̀nà rẹ̀ dá níwájú Ọlọ́run yẹn ẹ wàá máa gbé ní àlàáfíà. if your way pleases the Lord, you and your enemies will live at peace. Olùkà Bíbélì tẹ́ bá ka Genesis orí 32 àwọn Bible ẹ̀ka o. readers, if you read, Ibẹ̀ yẹn ni Jacob àtọ́lọ́run ti làjà. this is where Gbọ́ mi o. Jacob and God Tó o bá ti lè bá reconcile. Ọlọ́run làjà. If you can reconcile with Bí God, ọmọkùnrin yẹn ti bá Ọlọ́run Just làjà like nígbà that. tó ń gbàdúrà lóhùn nìkan. just like that man Èmi reconciled yóò lọ with sọ́dọ̀ God bàbá all mi. alone, Ọlọ́run that ló I bá will làjà go yẹn. to the Father. He was Mo ti reconciling ṣẹ̀ with God. sí I Ọlọ́run. have sinned Mo against dẹ̀ ṣẹ̀ God. bàbá. And I've sinned Ọlọ́run wá ń against the wò ó. Father. Ọlọ́run God wá ń was wò looking ó. at him. Was looking at him. Bàbá tí ìbáyọ̀ dà sí. The father that would have fought him. Bàbá ló sáré pàdé rẹ̀ And lọ́nà. it was that father that, Tí ètò ran àlàáfíà against him ṣẹlẹ̀, on the bàbá way. ló gbà á mọ́ra. And it was the father that Àlàáfíà embraced wá him. ṣẹlẹ̀. And there was Ẹ wo léyìn o. Ẹ wo Check ìdílé your yẹn, ẹ wo home. Check pàápàá your family. àárín àwọn ọmọ ìyá méjì, àárín àwọn ọmọ Check the, bàbá, àárín the ọkọ àtàyà. offspring between Ẹ rí gbé husband kílódò and tó wife. wà láàárín yín báyìí. To see what is happening Ẹ rí between ọ̀tá them. tó wà láàárín Than yín to báyìí. see the enmity O between lè pàdé them. àbúrò rẹ, o lè pàdé ọmọ ẹgbẹ́ rẹ, o lè pàdé ọmọ àbúrò rẹ, gbé kílódò wà láàárín yín. There is an Ẹ enmity jẹ́ between you. kọ́dà ẹlòmíì lára yóò lè sùn lóru torí ti bẹ́ẹ̀. Even some of you cannot even sleep at night just Ẹlòmíì because ti of this. dolóògùn torí ti bẹ́ẹ̀ o ti Some dé have lè become a ṣùgbọ́n. charmer Torí because ọ̀tá wà devilish, láàárín because ẹ̀yin àtẹ̀bí yín. there is an enmity Ìgbà míì ọ̀tá wà between you láàárín and ẹ̀yin your àti family, alábàágbé yín. and even between your Ọ̀tá wà neighbors. láàárín ìwọ àti bàbá. There is Ọ̀tá enmity wà between you and láàárín your ìyá father, àtọmọ. or maybe the mother and the child. Bá Ọlọ́run làjà. It is better you reconcile. Bá Ọlọ́run làjà. It will be better you reconcile. with Ọlọ́run ò God. gba kankan lọ́wọ́ rẹ. God does not receive anything from Jacob you. bá Ọlọ́run làjà.
Jacob reconciled with ó kàn God. wólẹ̀ níwájú Ọlọ́run He ni. just bowed. Pé mi ò lè rárá mi before God. lọ́wọ́. I cannot help Ọlọ́run náà myself. dẹ̀ bójú wo látòkè And wá. God beheld him right Bí from bàbá ọmọ yẹn ṣe ń wo lókèèrè. just as the father was beholding the Torí child apá from ọmọ yẹn afar ti off. jábọ́. Because that child was helpless. Bí apá ẹ̀ ṣe jábọ́ He was báyìí. helpless. Bàbá ń bọ̀ lọ́dọ̀ rẹ̀ ni. And the father was coming to him. Tí apá ẹ̀ bá jábọ́. If you know you are Gbogbo helpless, ìdà tọ́ta fẹ́ yọ sí ọ. Yóò whatever kì í the dà thought ọ̀pọ̀nú that the enemy àkọ́kọ́. wanted to do, Ìdà then ọ̀tá you ò will not be ní pa able to ọ́. accomplish it. Gbogbo ètò The tọ́ta sí thought lórí ayé of ẹyọ kan ò ní not ṣẹ. kill. None of it will come to fulfillment upon your Ọ̀tá ò life. ní lè mú ìdáwọ́lé The rẹ̀. enemies will not accomplish his devices Kí Bíbélì wá yé upon yé báyìí. you. And for you to understand the Bible now, Kódà ìgbà tó dé stage kan ó kúnlẹ̀ ó gbàdúrà. Tí ẹ bá wo down and pray. tí ẹ bá wo ibi tí mo fẹ́ lò fún yín gan tí ẹ bá wo nígbà tára ń ní ó ní ẹrù Ísáù ń bà mí. He said, I was afraid of Wọ́n ló mọ tó ń Esau. bà ọ́ lẹ́rù bó ṣe wà. And you too know what is Gbogbo tó ń making dá ọ you láyà afraid. yẹn All what is making you afraid. àlàáfíà yóò wọnú ayé rẹ lónìí. Peace will enter into your Lọ́nà life Genesis today. orí Let's go to Genesis ìkẹtàlélọ́gbọ̀n 33 33. ẹsẹ̀ kẹrin péré ni mo fẹ́ lò lálẹ́ yìí. Genesis Ẹsẹ̀ kẹrin péré 33. ẹsẹ̀ kẹrin péré Bíbélì sọ. 3 verse 4. Ísáù sì súré láti pàdé rẹ̀. Ó súré láti pàdé Jacob. Ó sì gbá a mú. To meet Jacob. Yóò Ó sì gbá a mú. ó embrace ẹ̀. Ó sì rọ̀ mọ́ ọ ní ọrùn. Ó rọ̀ máa ní ọrùn. Ó sì fi ẹnu kò ó lé ọ̀nà. Èdè mẹ́ta ló wà. And kissed him. Amẹ́rin ni ó sáré. Ẹni tó yẹ kó pa He ran to meet him. Kò Somebody gbé ìdà lọ́wọ́. who was supposed to kill him. ó didn't sá eré pàdé rẹ̀. thought, but he ran to meet him. Ó gbá a mú. He embraced him. Ó fà á mára. He Ó laid wá on fi his ẹnu neck kò ó ní ẹnu. and Wọ́n sì kissed sọkún. him. Yóò Wọ́n sì sọkún. ẹ̀rí bẹ́ẹ̀ yẹn. And they wept. Ẹkún ló sùn sí lórí He ní gbogbo máa wept jẹ. on him instead of Ẹkún ayọ̀ crying. nìyẹn kì í ṣe fún That was ìbànújẹ́. Ọjọ́ ayọ̀ ló jẹ́. Ọjọ́ ẹ̀rín ló jẹ́. It was a day of Àwẹ̀ joy and of tó o laughter. bá wólẹ̀ lọ́wájú Olúwa If lálẹ́ only yìí. you bow down to Mo God. sọ mo ní ọjọ́ òní yóò ìbẹ̀rẹ̀ ọjọ́ àlàáfíà ni fún ọ. Today we mark a Ó day máa rẹ́rìn of láti peace. alẹ́ yìí lọ. And you will be smiling. Ohun tí ìbá dẹkún fún ọ tí ìbá Whatever dọ̀fọ̀ that ó should rẹ̀ rí. be and sorrow Ọlọ́run ẹlẹ́dàá yóò fà ọ́ on my mọ́ra. you will laugh and God will embrace you. Mo fi yẹn ṣe àlàyé. And just use Kí that ẹ̀kọ́ as alẹ́ an lè yé. illustration for you to Kí ló máa jẹ́ kọ́lọ́hún dìde? What will Kó wá not make God pàdé ẹ̀ to rise lọ́nà. and meet you on Kí ló máa the jẹ́ way? kọ́lọ́hún fà ọ́ mọ́ra? What will make God to Ẹ o, embrace you? yẹn mo fẹ́ Is ṣàlàyé what I báyìí. want Bá you ti to ṣe do now. níwọ̀n bá Immediately kékeré, after a máa that, lọ lé. then we go home. Ṣùgbọ́n mo fẹ́ kó o rí dáadáa. But I want us Bí àkókò to look tí a at it wà very yìí. well that at this time, Nínú ètò Ọlọ́run, in the plan of God, ìgbà tá a wà yìí, this very time we nínú are ètò Ọlọ́run, in the plan of ìgbà God, ìfanimára ni. it is a time Ìgbà of àlàáfíà blessing, ni. a time of peace. Ìgbà tọ́lọ́run fẹ́ kó o máa rẹ́rìn ni. At the time that God wants Bó o you bá ń to sunkún lónìí, smile, Olúwa if yóò you are yí crying ìpàdé padà today, sí rere. God will change Bó o your banújẹ́ time lónìí, to good. Ọlọ́run yóò yí ìpàdé padà sí The ayọ̀. Lord will change your Bó o mourning bímọ lónìí, to ó joy. gbé ọmọ mọ́ra. Praise Ohun tó dé child. bá ọ lónìí ní gbogbo ibi tó bá ti dé Whatever bá that ọ. has come upon you Wọ́n ní kí today, n ṣèfilọ̀ létí I ẹ was pé going to announce ìgbà rẹ to yóò you yí padà that sí your rere. time will change from Iṣẹ́ good. tí wọ́n rán mi lákòókò yìí ni. That is what I was Pé ìgbà rẹ yóò yí asking. padà sí That rere. your time will change for good. Ìwọ ni kó jẹ́ kójú ẹ̀ wálẹ̀. But make sure you Jẹ́ come to kójú ẹ̀ yourself. wálẹ̀. Make sure you Ojú come to ẹranko yourself. ó yá wèrè. That you Ó are yá wèrè insane. torí owó. You say Ó yá wèrè because of torí money. dúkìá. You are insane because of Èmi yá wèrè. Àgbèrè sọ ẹlòmíì di wèrè. Wèrè. Some people Wèrè àgbèrè tó gbanú ayé tó jẹ́ wípé. to crazy people. Ó sọ gbanú ayé tó jẹ́ wípé. Issue of fornication Àtẹnukọ àtajá àti is gbogbo ìdéwì abound là ń bá in the ṣe. world. You can have illicit affair with any person. Obìnrin á bájá ṣe. Ọkùnrin á béwúrẹ́ ṣe. Women having affair, Wèrè, sexual relationship with wèrè. animals, beasts. Likewise, men. Ẹ̀mí ènìyàn ò tó wá lójú nígbà tá a yá wèrè tán. Even the life of people has no meaning to Ee, us. à ń jẹ́rẹ́ ènìyàn ká lè jọba lórí ènìyàn. We À have ń become jẹ́rẹ́ ènìyàn. man eaters Thank you very much. just because we want Kò to sí become ìkẹta àlè somebody ṣe báyìí. more. Wèrè gbanú There is no ayé. evil we cannot perpetrate. Baálé ilé ya wèrè. Even ìyàwó ilé family yàwó. man and the wife too. Ọba ìlú ya wèrè. Even the king as well. Sójà ya wèrè. Soldiers, Dókítà ya wèrè. doctors, Fìlọ́sọ́fà ya wèrè. Oníkálukú ya wèrè philosophers, sórí ilé ayé. everybody Alábàjọ. have become Bíbélì ní
wèrè saying gbé inú that ènìyàn insanity ìsínwé ń bẹ dwells nínú in ọkàn man. mọ́ ènìyàn tó bá ìkárí If you lọ́ọ́ have ká ló ní not wàásù read it before, it's in a ò ní ká Ecclesiastes orí kẹsàn-án chapter ẹsẹ̀ 9. kẹta ìsínwé wà nínú ọkàn mọ́ ènìyàn nígbà tó wà láàyè. Sanity dwells man when he lives on earth. mo ń wàásù kojú ẹ wálẹ̀ I'm preaching for you to come to your kó o mọ̀ senses. pé ọlọ́run ní nǹkan tó dáa jù fún For ọdún you bó to know ṣe wà. that God has something better for you Mo than tún the one gbàdúrà you are in. o ò ní parí ìrìn àjò ayé rédèrèdè. May you end your life in chaos. rédèrèdè tó o bá débi tó o dé yóò ṣíwọ́ lórúkọ Jésù Olúwa. ìdíwọ́ Why? lọ́lọ́run á fi gbé ọmọ ra. God embraced you. ìdíwọ́ Why? ní àlàáfíà máa fi jọba nínú ayé rẹ. Will peace ìdíwọ́ in your life? ló fi máa rẹ́rìn-ín. Will you smile? ẹ jẹ́ kí n lo díẹ̀ bí tó bá lè lóde. Let's Náà ni. explain like this. kókó àkọ́kọ́. The first point. lórí ìtẹ́ Ọlọ́run lónìí. On the throne of God today, Ọlọ́run ní ìtẹ́ àánú. God has Ó tún ní of ìtẹ́ mercy, oore ọ̀fẹ́. a mercy seat and a throne of grace. Ibì kan wà lórí ìtẹ́rẹ̀ lọ́run There is something tí a ń pè ní on ìtẹ́ the throne. àánú. There is a part of it called a throne Mo of fẹ́ kó o mercy wí tẹ̀lé seat. mi. Kí ni mo pè ìtẹ́ yẹn o? A mercy Ìtẹ́ seat. àánú. Kí ni mo pè é? A mercy Ìfẹ́ seat. àánú. Èèò. A mercy seat. Olórí àlùfáà máa ń gbẹ́bọ lọ ọbẹ̀ The lẹ́ẹ̀kan high priest lọ́dún. usually take sacrifice to the place once Bíbélì a ní year. ẹbọ Bible wọn says nì. that those sacrifices Tí olórí àlùfáà máa ń gbé lọ that the ọbẹ̀ high priest normally go lẹ́ẹ̀kan there lọ́dún yẹn. once a year Kò lè sọ àwọn tí ń sìn ní abẹ́ ẹ̀kọ́ yẹn di òòlù. Kò lè sọ wọ́n di pípé ní tiẹ̀ rí you ọ. cannot make them perfect Ó wà according fún to jíjẹ àti conscience. mímu. It's just meant for drinking Kò and kúkú gbé àánú sọ̀kalẹ̀ tán. it didn't actually Kò gbé àlàáfíà down. sọ̀kalẹ̀. It didn't bring down Ṣùgbọ́n nígbà mercy. tí àkókò tó, But when the time comes, Ọlọ́run wá sọ̀kalẹ̀ nínú ènìyàn. God came down in Kì í man, ṣe ẹ̀jẹ̀ ewúrẹ́. not for Kì the í blood ṣe of ẹ̀jẹ̀ God, gbọ́rọ̀ màlúù. not that of the blood of Jésù bulls. wá fi ara rẹ̀ rúbọ fún wa. Jesus made himself as a sacrifice for Ó wá us. gbé ẹ̀jẹ̀ lọ sórí ìtí àánú yẹn. He took blood to that mercy seat. Orí ìtí àánú yẹn nígbà tí ẹbọ Jésù débẹ̀. The sacrifice of Jesus got there. A ò ní lè ka gbogbo rẹ̀ tí ẹ bá délẹ̀ lọ́wọ́ ẹgbẹ́ orí kẹsàn-án. Just go and check it. Ẹsẹ̀ kẹta sí ìkarùn-ún ní àárín kérúbù níbi ìtí àánú yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ wà. Is the seat of that mercy, the mercy Ṣùgbọ́n seat. orí ibẹ̀ ni Jésù gbé ẹbọ So lọ. Jesus took the sacrifice to that place. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ According tí ẹ bá wẹ ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ tí mo lò jẹ́ kí n fẹsẹ̀ rẹ̀ sílẹ̀. Ẹsẹ̀ kọkànlá àti kejìlá pé ẹ̀jẹ̀ ewúrẹ́ ẹ̀jẹ̀ ẹgbọ́ màlúù kò lè dá wa nídìí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Jésù gba ìdáǹdè ló gbẹ́bọ lọ ẹ jẹ́ kí n kà á. Bíbélì sọ. Ṣùgbọ́n nígbà tí Kristi dé bí olórí àlùfáà Kristi àwọn rere dé. tí ń bọ̀. Christ came as the high priest. Láti gbé ohun rere dé. Christ brought Olórí good things. àlùfáà ohun rere. The high priest of Kí la gbórúkọ Jésù o? Olórí àlùfáà ohun rere. Ẹ o. Ohun rere tí a mú wá látọ̀dọ̀ Ọlọ́run. Olórí àlùfáà tó gbé ohun rere dé. that brought Bíbélì good sọ. things. Nípasẹ̀ àgọ́ tó tóbi tí ó sì pé ju ti ìṣáájú. Ẹ̀hẹ́n. Èyí tí a kò fi ọwọ́ pa. Bẹ́ẹ̀ni. Èyí tí kì í ṣe ti ẹ̀dá yìí. Kì í ṣe tabanákù Mósè tó ń gbé It is not the Moses káàkiri. tabernacle Ara rẹ̀ ló fi rúbọ. that was being carried Ẹ bọ́ out. sí ẹsẹ̀ He kejìlá. offered himself Yes. as Bẹ́ẹ̀ ni kì í ṣe sacrifice. nípasẹ̀ ẹ̀jẹ̀ ewúrẹ́ Ṣé ẹ àti gbọ́? ti ọmọ Kì í màlúù. wá ṣe ẹ̀jẹ̀ ewúrẹ́ It is not the blood of tàbí ọmọ God màlúù tó lórí or àlùfáà that máa ń lò. of bull which the high priest normally Gẹ́gẹ́ used. bí àkọọ́lẹ̀ Lẹ́fítíkù orí According 16. to Leviticus, Torí àwọn kan fẹ́ràn Bíbélì mo ṣe Because yẹn some ẹsẹ̀ people kẹ́ẹ̀délé kà. Kì í Lord's ṣe Bible ẹgbọ́rọ̀ màlúù is not Kì í that ṣe of ẹ̀jẹ̀ bull ewúrẹ́. or the blood of goat, tí a máa ń gbé lọ lẹ́ẹ̀kan ṣoṣo. which was Bíbélì taken sọ̀rọ̀. once Wọ́n nípa to ẹ̀jẹ̀ the òun ti altar. kára rẹ̀. Ẹ Ó máa bá gbọ́ di bẹ́ẹ̀ ni. mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ̀jẹ̀ òun ti ká lára rẹ̀. So very glad. Ó wá lọ sí ibi mímọ́ They went to the tí mo ní kẹ́wò holiest ní of orí holies. kẹsẹsẹ kẹta sí kẹrin yẹn ibi mímọ́ jùlọ The holiest ibi of mímọ́ holies. jùlọ The holiest of láàrin holies. kérúbù ògo In níbi between tí the àánú glorious cherubim. ìgbà wo ló lọ Mercy seat. Lẹ́ẹ̀kan ṣoṣo. lẹ́ẹ̀kan He ṣoṣo went there once. Lẹ́yìn tí ó ti rí ìdáǹdè nígbà ẹ tó máa gbà gbọ́ fún o wa. lẹ́yìn ìgbà tó tú wa kalẹ̀ After ẹ máa gbọ́ o he released ìdáǹdè us, bó ló ti fún wa ní ìdáǹdè redemption. Where did he tí ẹ actually bá gbọ́ mi give us níjẹta redemption? ó If dà you listen to balógun me, márùn-ún three fẹ́ days bá ago, ti wa jẹ́ there ó are 5
captives ó gbà that wá lọ́wọ́ wanted agbára to ẹ̀ṣẹ̀. beat us down. He rescued us from the power of sin. ó gbà wá lọ́wọ́ èpè He tó wà lórí delivered ilẹ̀. us from the curse on the ó gbà wá ground. lọ́wọ́ agbára òkú. And then he delivered us from the power of kì í ṣe bẹ́ẹ̀ darkness. nìkan. Not only ó that, sọ̀kalẹ̀. he came down. ó gbà wá lọ́wọ́ ìdájọ́. He rescued us from the ìdájọ́ sword ọ̀run of àpáàdì. judgment. ìdájọ́ ọ̀run àpáàdì. Judgment of ìdájọ́ hell. ọ̀run àpáàdì. Judgment of hell. ìdájọ́ ò ní wọ́ọ́rí ayé rẹ mọ́. The sword of judgment not come upon your life. Níjẹta. I shouted. ó gbà wá lọ́wọ́ ìbínú Ọlọ́run. He delivered us from the Ó gbà wá lọ́wọ́ anger, ìdájọ́ fury of Ọlọ́run. God. He delivered us from the ó wá gbà wá judgment of lọ́wọ́ God. ikú. And he delivered us from death. ó gba agbára lọ́wọ́ ikú. He took power from death. ó tilẹ̀kùn ọ̀run àpáàdì. He shut the door of hell. gẹ́gẹ́ bí ètò Ọlọ́run. According to the plan of Jésù God. lẹ́ni ìkẹyìn tó yẹ kó lọ sọ́run àpáàdì. Jesus is the last person to go to hell. Ọlọ́run ò ní kẹ́nikẹ́ni kó lọ gba God ìdájọ́ mọ́ doesn't lọ́run propose àpáàdì. that anybody should go to hell òun ló to ṣe receive ìfilọ̀ judgment. pé And he now announced pé ẹnikẹ́ni that anyone tó ya wèrè rí who has been insane bí ò tó ya wèrè rí or ẹnikẹ́ni not, anyone tó bá anyone gbọ́ ọ̀rọ̀ mi who hates my ìbá ṣe message, lérìdà be it a ìbá ṣe leader bishop or a bishop, ìbá ṣe presbyterian presbyterian ìbá ṣe wòlíì or prophet, ìbá ṣe ọba king, ìbá ṣe ìjòyè chief, ìbá lówó be a noble person ìbá àjárọ or a ìbá lady. àjábuké tó bá gbọ́ ọ̀rọ̀ mi This is to my or hate ìbá my àjóbìnrin message. ìbá àjókùnrin ẹnikẹ́ni Anyone tó bá wá gba ẹni tí ó rán mi gbọ́. and receives the person sent me. tó ọ̀rọ̀ ló gbọ́dọ̀ gbọ́. So you must listen to the word. tó o bá ti ń lọ ibi tí wọ́n ń sọ ọ̀rọ̀ Ọlọ́run nípa ìgbàlá Jésù iṣẹ́ ìràpadà bíbélì ẹ̀kọ́ kò bẹ̀ ọ̀rọ̀ ló gbọ́dọ̀ gbọ́. The work of salvation. You ọ̀rọ̀ must listen to the word. kì í ṣe tó nìkan Not just kì í that. ṣayẹyẹ Not just festival. ètùtù ò lè yí ayé rẹ padà Not any atonement outside ètùtù ò there. lè gbá Not ìdájọ́ any lọ́wọ́ rẹ atonement outside there. ọ̀rọ̀ I can ọ̀rọ̀ mi remove it from your ọ̀rọ̀ my ikú word. oró mi The word ọ̀rọ̀ of my àjíǹde mi my word of ọ̀rọ̀ resurrection. bó ṣe gbá The ìdájọ́ word on how I ẹni took the sword of judgment. ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi Anyone who listens to my tó bá sì gba word ẹni tó rán mi and gbọ́ receive the person sent oore ikú has passed ó over kọjá sí death into mo life. fún ní ìyà nípa I give him life Ó fún ní eternal. ìyà I give him eternal life. ìdá ìdájọ́ ní wọ́n sórí ayé And the sword of judgment will not come upon so such a lẹ́yìn ìgbà person. tó gba ìdáǹdè Immediately after Tó gbà wá lọ́wọ́ ìdà. tó gbà lọ́wọ́ redemption, ìparun deliver us from sword and from orin ka ẹbẹ̀rù sọ Destruction. ìgbà tó gbà wá tán when he rescued us, delivered us. lẹ́yìn ìgbà tó gba ìdáǹdè ànípa ẹ̀kọ́ After I received the ó gbé ẹ̀jẹ̀ lọ síbẹ̀ redemption, 24 eternal redemption, 24 took ẹ̀sùn blood 12 yes. nítorí Kristi kò wá ibi mímọ́ tí a fi ọwọ́ ṣe lọ Ẹ̀hẹ́n. tí í ṣe àpẹẹrẹ ti òtítọ́. ọ̀run ló wá lọ o ó lọ sí ọ̀run pàápàá. ọ̀run ló lọ to o heaven itself. ibẹ̀ ni ìtí àánú wá o Where mercy seats ó lọ farahàn níwájú Ọlọ́run went there to appear before God nítorí ìtani on their behalf. nítorí ènìyàn torí Because of tìrẹ because of you. ló ṣe lọ síbi ìtí They àánú went to that mercy tó seat. lọ farahàn nítorí They tiẹ̀ went there to níwájú appear Ọlọ́run before God ẹlẹ́dàá because gbogbo of you. àgbáyé Spirit of ibẹ̀ ló all. gbé ẹbọ lọ lórí ìtẹ́ He took the kì sacrifice. í ṣe kó máa fi ara rẹ̀ rúbọ ní Not that ìgbàkúgbà he will be sacrificing ó himself. ti ṣe léyìn lẹ́ẹ̀kan Time. He has done this So, once for all. tán bá ní àwọn ọ̀tá fẹ́ yọ̀dà sí ọba yìí tán bá ní lọ́wọ́ lólò àwọn yẹn ń tàn ọ́ jẹ ìdà ló pàpà máa pa ọ́ àtẹni tó ríran sí àtiwá ìdà ló máa pa gbogbo yín dànù ìdà. And you will die of sword. òun nìkan ló gbẹ́bọ lọ sọ́dọ̀ He Ọlọ́run was the only one that so took orí ìtí sacrifice. àánú yẹn ló lọ So he went to that mercy seat. orí ìtí àánú He yẹn ló lọ went to the mercy seat. ẹni ń yẹ fún ìdájọ́ This person is ẹ wọ ọmọ tí mo worthy sọ ẹ̀fẹ̀ of yìí ó judgment. yẹ ká ń da lẹ́jọ́ He is meant for judgment. ó yẹ This kó bàbá child lé supposed to be àtúgbòdúgbò judged. rẹ̀ The father is supposed to send him away. èmi kékeré gan Even kò as I sọ́mọ tó am, lè bá mi ṣe no child can do that to me. kò lè wọlé mi He will never enter my house. ṣùgbọ́n tí bàbá yọ́nú But the father Bàbá be appeased. yọ́nú. He was Bàbá appeased. yọ́nú. He was appeased. bàbá He yọ́nú was appeased. torí pé ọmọ yẹn ó ti rí ọkàn rẹ̀ Because that Ó child rí has pé ọmọ seen yẹn the ti mind bá of òun the father, làjà. and he has seen the father has seen the child, the Dípò mind idà, of the father, ó that so he mọ́ has lọ́rùn. been and because of sword, they lónìí placed him. Ọlọ́run ẹlẹ́dàá yóò fọwọ́ ọ̀tún God fa the ọmọ Creator rẹ̀ will use his
it's right now. Ọjọ́ ìfanimọ́ra rèé o. This is the time of Èdà ò ní kọjá sórí ayé rẹ mọ́ o. Èdà ò ní kọjá sórí ayé rẹ mọ́ o. So gbogbo ìyà tó yẹ kó o jẹ. All suffering supposed Ìyà ẹ̀ṣẹ̀ tó yẹ kó o jẹ láyé. Gbọ́ mi o. O ní jìyà ẹ̀ṣẹ̀ kan. You will never suffer for anything. Gbogbo tó o bá ṣe láyé. Whatever you have Ní done, abẹ́ àìmọ̀ kan. you have got that is the time Gbogbo ìbàjẹ́ rẹ, ìhùwàsí rẹ. all your misbehaviour, your attitude, Jésù parí ẹ̀ pé attitude, bàbá dáríjì wọ́n. and said, Father, forgive them. Wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. For they do not know what they are Ó doing. mọ ohun tó ń ṣe wèrè. Wèrè ò mọ ohun tó ń ṣe. Wèrè ni wọ́n ní ìgbà kan rí. Because we were Wọ́n mọ nǹkan tó ń ṣe. they didn't know what they are doing. Èdà ò ní kọjá sórí ayé rẹ mọ́ lórúkọ Jésù. God will not come upon you. in Ètè kan náà Jesus' name. nígbà tí Jésù wá gbẹ́bọ dókè And sọ̀rọ̀. when Jesus brought the Tí Ọlọ́run mú sacrifice, idà rẹ̀ tó mú sínú àkọ́. and when God kept Bí ẹnikẹ́ni tó bá ti wá, ẹnikẹ́ni tó bá wá Jésù wá. anybody Ẹnikẹ́ni tó bá ti gbẹ́kọ̀ọ́ tẹ́kọ̀ọ́ yé o. anyone that Èdà ò ní kọjá sórí ayé rẹ mọ́. no sword will ever come upon Tí èdà mi ò bá ti kọjá, èdà ọ̀tá ò ní kọjá sórí ayé rẹ. Definitely that of the enemy will not come Kẹ́rí upon your idà life. lórí Jákọ́bù. Do you see any sword on Jacob? Èdà ò bá Jákọ́bù mọ́. God didn't kill Jacob Esau ti again. gbé èdà rẹ̀ sínú Because àkọ́. Esau has already kept his sword. Ó làjà pẹ̀lú àwọn ọ̀tá And he will rẹ̀. reconcile with your enemies. Gbogbo àwọn ọ̀tá ẹ lọ All wẹ̀. the enemies Ọ̀tá go wà and lórí pray. òkè. Ọ̀tá wà ní gbègédé kan. Enemies. Ọ̀tá rẹ̀ yóò yí ẹ̀yìn rẹ̀ padà Your sí ọ. enemies will turn their backs. Torí idà ò ní kọjá sórí ayé rẹ Also, mọ́. will no longer come upon your life again. Mo ní idà ò ní kọjá sórí ayé rẹ mọ́. God will not come upon your life again. À ń kà á síwájú. Ètè àánú yẹn. That mercy seat, Olórí àlùfáà wa lọ jókòó síbẹ̀ nígbà tó parí ẹbọ. our high priest went there to Ẹ má see. gbàgbé olórí àlùfáà náà Jésù ni olórí àlùfáà ohun rere. Jesus is the high priest of good things. Ó wá lọ jókòó sórí ìtẹ́ yẹn ló. Ó wá sọ ìtẹ́ yẹn, ó tó wá sọ de ìtẹ́ oore ọ̀fẹ́. And he turned it to the throne of grace. Ìtẹ́ kí ni mo pè? Throne of grace. Ìtẹ́ kí ni mo pè? Hébérù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹrìndínlógún 16 ló ń jẹ́ bẹ́ẹ̀. Hebrews 4 verse 16. Yes. Ẹ ṣe ẹ máa bọ̀ báyìí Now come níbi ìtẹ́ oore ọ̀fẹ́. to the throne of grace. Éèdì tó fi jẹ́ ìtẹ́ oore You will ọ̀fẹ́. see the reason it is Torí called àgbà the throne of ẹ̀sìn grace. tó fi jẹ́ ìtẹ́ oore ọ̀fẹ́. Máa kà. Bẹ́ẹ̀ni. Ní àkókò tó bá wà, ó rí ìrànlọ́wọ́ gbà. You will receive help in good time. Èdà ò ní kọjá sórí ayé rẹ mọ́. God will not come Ohun upon tí ò your life lágbára again. láti ṣe yóò ṣe é ṣe. You don't have strength to Ohun tí ò lè dá ṣe for you. yóò ṣe é ṣe. Those Ohun tí ò lè dá láti ṣe impossibilities yóò ṣe é ṣe. those impossibilities will be possible for you. So, kókó àkọ́kọ́ ìdí tí Ọlọ́run fi máa fà ọ́ mọ́ra ni. The first point is Torí why ẹ̀jẹ̀ God tó will ní bless pẹ̀pẹ̀. you. Ìdí Because there kejì, is blood on the altar. a ti ṣílẹ̀kùn àánú kalẹ̀ fún Because the gbogbo door of ènìyàn. mercy has been opened for every Ẹ jẹ́ sọ ilé man. nínú ìsọtẹ́lẹ̀ Sáà. We say this Psalm 102 Psalm ẹsẹ̀ 102, ìkẹtàlá. 102 verse 13. Psalm 102 ẹsẹ̀ ìkẹtàlá. Verse 13. Ìsọtẹ́lẹ̀ tí a sọ lórí Ísírẹ́lì. That is the Ìwọ prophecy dìde. of Ìwé ọjọ́ kan ń bọ̀ o. Because I Tí just ìwọ Ọlọ́run ẹlẹ́dàá dìde. when you God will Wọ́n sàánú fún rise. Síónì. Ìsọtẹ́lẹ̀ yẹn That's prophecy. Ísírẹ́lì ò tí ì rí gbàdọ̀ ní. Israel has Torí wọ́n kọ not Jésù sílẹ̀. because they rejected Jesus. Ìsọtẹ́lẹ̀ yẹn ló ń ṣe fún àwọn tó bá tẹ̀lé Jésù. This prophet Ìwọ ó dìde. will fulfill upon those that follow Bí Jesus. bàbá yẹn ṣe That will dìde. arise. Just like that Ìwọ father. ó dìde. You will Ó arise ṣàánú fún Síónì. and have mercy on Nítorí ìgbà tí ṣe Zion. ojú rere sí i. Ìgbà àti ṣojú rere sí i. Nítòótọ́, Nítòótọ́ àkókò náà dé. àkókò náà. For it is time to show people Gbogbo ẹni tó bá wá ti dìde anybody that tó fi ọkàn rẹ̀ bá Ọlọ́run làjà. and reconcile with God in his heart. Tó bá ń gbọ́ mi lálẹ́ If you yìí. are listening to me tonight Tó o bá tẹ́kọ̀ọ́ ìbájí ọ. and you understand Pé this ipò tó message, wà yóò tẹ́ Ọlọ́run. that
this condition which you are not tó ń fẹ́ satisfied ìyípadà. and you want a change. Pé Ọlọ́run yí ìgbà mi But padà. God, change my time. Yí ìgbà mi padà. Change my time. Mo ṣe tán I'm ready láti tẹ̀lé ọ to lẹ́yìn. follow you. Jésù mo rọ̀ mọ́ ọ. Jesus, I cleave unto Ọlọ́run á wá you. dìde. And God will now Orúkọ ẹ̀ síbi arise. sí òní yẹn. Ọlọ́run á Put your dìde. name of where is that Á name? ṣàánú fún Peter. We now have mercy for Torí ìgbà tiẹ̀ ló dé. because his own time Ìjọ́ tó has bá come. ti ní ìpinnu yẹn. The day you decide Gẹ́gẹ́ bí that, Jacob ṣe lọ just wólẹ̀ like tó Jacob ké. went and bowed down and Bí cried. ọmọ yẹn náà ṣe sọ nínú Just ọkàn like rẹ̀ pé that màá child lọ bá said bàbá in his mi. heart that I will not Ọlọ́run á my dìde. father. God will now Torí rise ìgbà up. tiẹ̀ ló dé yìí. Because your own time has come. Àkókò tiẹ̀ nìyí. This is your own time. Olúwa yóò ṣàánú fún ọ. God will have Lọ́jọ́ òní, ọ̀rọ̀ yẹn ń ṣe mọ́ gbogbo ẹni bá wá sọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá today, nípasẹ̀ that word Jésù. is being fulfilled upon those that come Kódà, to the Lord through Jesus àwọn yẹn Christ. ní Even Bíbélì those pè who- ní these are ohun those èlò tó bá that máa rí God àánú gbà. said they are the vessels that will receive Ohun mercy. èlò tó bá máa rí àánú Vessels gbà. that will be receiving Kì mercy. í ṣe nínú ọmọ Ísírẹ́lì nìkan. Not only in Nínú àwa Israelites, tí òun ṣe ọmọ Ísírẹ́lì nípa ti ara. on those of us that we are not Israelites by Ọlọ́run birth. ní àwọn tó máa rí àánú gbà. Said those that will receive Àwọn yẹn ní mercy ọkàn wọn máa dìde compassion, sọ́dọ̀ Ọlọ́run. these are the people whose mind Ẹ will wò be ní ọjọ́ of àánú God. yín. This is the day of Lórí your ohun own èlò mercy. tọ́lọ́run máa ṣàánú fún mi. Because you are a vessel. Ọlọ́run á and God dìde will lórí ọ̀rọ̀ dáadáa lẹ́yìn. and God will arise Ẹ̀dà ò on ní the kọjá day. sórí ayé rẹ̀. God will not Ẹ̀dà ò ní kọjá sórí ayé rẹ̀ mọ́. Amen. Ọlọ́run yóò fọwọ́ rẹ̀ fà ọ́ mára. God will Ọlọ́run yóò fọwọ́ rẹ̀ fà ọ́ mára. Amen. Àwẹ̀ gbólóhùn àánú ohun èlò àánú mà ní ọ́. Remember you are Ó bá a ṣe èlò of ìdà the mercy. ìdájọ́. You are not a vessel Ẹ rí of pé judgment. ìdà ọ̀bá jákọ́. Jacob didn't experience Ohun anything èlò àánú so. ni. Because he was Tó a bá ti lè vessel sáwá of bá Ọlọ́run if báyìí. only you Ẹ̀dà bow to ẹ̀dà God. kídà ẹ̀dà kídà láyé kò ní wọnú ayé rẹ̀. will never enter into your mind. Ẹ̀dà kídà lọ́dọ̀ Ọlọ́run kò ní wọnú ayé rẹ̀. Ẹ̀dà No ọ̀tá enter kan your life. kò ní wọnú ayé rẹ̀. No weeping Sọ of bẹ́ẹ̀, enemy ohun is èlò not of àánú enemy will nẹ́mẹ́. enter into your life. I am Ohun a èlò vessel àánú of the nẹ́mẹ́. mercy. I am a vessel of the Lẹ́yìn mercy. ẹ̀ bá ní ìṣẹ́jú méjì, God, Olúwa mi náà dé God, I o. have come. Mo dé mi ò lè rárá mi I lọ́wọ́ have o. come, I cannot help myself. Ìwọ náà dìde kó fà mí You mára too, lónìí. arise Fà and mí mára embrace lónìí. me. Embrace me, Mo dé sọ́dọ̀ rẹ Father. bàbá. I have come to Èmi you. náà ò lè dára mi I gbà. cannot deliver Mo fẹ́ kó myself. yí ìgbà I mi want padà you to sílẹ̀. change my time and Mi ò fẹ́ máa bá lọ bí I eléyìí don't want to bàbá. just go on with my life like this. O ní nǹkan tó dáa jù You báyìí have fún mi. something better for me. O ní nǹkan tó dáa jù báyìí You fún have mi. something better and higher for Ah, me. tó o ní tó dáa jù yẹn mo fẹ́ kó What jẹ́ you tèmi bàbá. have for me that is even Mi ò tẹ̀lé better. rà mí lọ́wọ́. Because I Mo cannot dì help má myself. ẹ̀jẹ̀ Jésù. I cleave Mo unto dì the má blood of ẹ̀jẹ̀ Jesus. orí ọ̀fẹ́. I cleave Mo unto dì the má ẹ̀jẹ̀ blood tí ń of bẹ lórí grace. ìtẹ́ àánú. I cleave to the blood Mo of the dì má mercy. ẹ̀jẹ̀ Jésù tí ń I bẹ cleave lórí unto the ìtẹ́ blood àánú. of Jesus of the mercy Ìwọ ló seat. ń tú wa kalẹ̀ lọ́wọ́ You ẹ̀dá. are the Lord that released us O from ní the jẹ́ storm. ìparun bàbá mo You dé. allow me to perish. Father, I Fọwọ́ rẹ fà am. mí mára. Please embrace me. Fọwọ́ rẹ fà mí mára. Embrace me to Kí ìdààmú kọjá sórí ayé so mi that mọ́. no sorrow will come upon Ní me. orúkọ Jésù, Olúwa wa ni mo In gbàdúrà. Jesus' name Bàbá bí I wọ́n pray. ṣe ń ké pè ọ́. Father, as they are Ìdà ò coming ní upon kọjá you, sórí ayé wọn mọ́. no sorrow will come upon their lives Fi ọwọ́ rẹ again. fà wọ́n mọ́ra. Embrace them with your Dídé hand. kan rí àánú gbà lónìí. Arise and let them receive Bí àkọọ́lẹ̀ mercy. rẹ kan rí àánú gbà lónìí. According to Kórè ọ̀fẹ́ máa bá yín kọ́ wọ́rin. may the Ibi grace tẹ́ ẹ̀ of lè God wù ẹ́ accompany bàrà you. yín. Where you Ohun tó nílò àti ṣe okay, to get ẹ̀ there. lágbára àti borí ẹ̀ṣẹ̀. Those Ṣùgbọ́n lálẹ́ yìí ẹ̀ borí ẹ̀ṣẹ̀. you know about Ẹ̀ lágbára àti kò ní ẹgbẹ́ gbòòrò ẹ̀ jáde láìsí ìpadà. Lórúkọ Jésù ẹ̀ jáde láìsí ìpadà. Gbogbo ohun tó nira fún yín láti ṣe yẹn láti alẹ́ yìí lórúkọ Jésù yóò ṣe é ṣe fún yín. Ojú rere a máa bá yín kọ́ wọ̀. Ojú rere a máa bá yín kọ́ wọ̀. Bẹ́ẹ̀ ni kó máa rí ní orúkọ Jésù ni mo gba àdúrà. Sàmìyàn kó kalẹ̀ dáadáa. Jẹ́ kí ló bí méjì torí àkókò mi ti lọ púpọ̀ púpọ̀. Mo ní bí ti Ọlọ́run tó fi máa fà ọ́ mára. I said the reason for God to embrace Mo you, ní àní ti àánú àní tẹ that we òye have ọ̀fẹ́. that of mercy seat and throne Mo of ní grace, àti sílẹ̀kùn àánú that kan.
The door of mercy has been opened ẹ ò for us. nínú ètò Ọlọ́run In the plan of God, a ti pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. your sin has been abolished. sábà And all. òun ṣe kó ṣẹ̀ṣẹ̀ máa parẹ́. Not that he a will ti wipe parẹ́ it nítorí off tí now, Jésù ti gbẹ́ bọ̀ dọ́rùn. but he has wiped it off. ẹ máa gbọ́ Jesus ọmọ tí mo sọ ìtàn took the yẹn. sacrifice wọn ò on jẹ́ ó their own. jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tán. That child that I told you about, bàbá ò didn't tiẹ̀ confess jẹ́ ó his sin. jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ His kankan. father didn't allow him to confess any bàbá sin. ti ṣàánú ó ti yọ́nù. Father has compassion. ó He kàn has ń mercy retí on pé him. kó máa bọ̀ ní. Just expecting him to ẹ̀ṣẹ̀ come. bàbá ẹ̀ṣẹ̀ tí mo So rántí that rárá. the hidden sin bàbá and things that dáríjì I wọ́n remember. wọn kò mọ Father kéne. said, Father, lọ́dọ̀ Ọlọ́run forgive them because they do not know what they a are ti doing. pa ẹ̀ṣẹ̀ rẹ Presence rẹ́. of God, your sins a have kàn been fẹ́ rí wiped ọkọ̀ wá tó away. ti Jésù ní. We just want you to A come fẹ́ and rí stay ọkọ̀ beside máa Jesus. bọ̀. We want to see you. a fẹ́ rí ọkọ̀ gbọ́rọ̀. We want you to listen to the tó bá ti gbọ́rọ̀. Just listen to the word. Hébérù Hebrews orí kẹwàá chapter 10. ẹbẹ̀ ní 16 Hebrews 10:16. kó lè èyí yé. ni májẹ̀mú tí èmi ò bá wọn dá lẹ́yìn wọ́n ní ọjọ́ wọn ní májẹ̀mú Olúwa wí. tuntun wo I am àdéhùn tó wà. a new agreement, new covenant. kí ni àdéhùn ọ̀hún? wọ́n gbé òfin mi sí wọn dé ṣe ọkàn. gbọ́ máa jẹ́ kọ̀rọ̀ mi bíbélì mi kó wọnú ọkàn. I will imprint the Bible, my word, into nípa your gbígbọ́ ní heart ìgbàgbọ́ fi wá. by hearing tí ọ̀rọ̀ mi and bá faith. ti lè wọ ọkàn wọn. If my word enters into their àwọn ló máa heart, dìde. they will rise àwọn ló up. máa wá bá mi. They themselves will tí come ọ̀rọ̀ to mi me. bá ti wọlé. Once my bíbélì word has sọ̀rọ̀. entered, Yes. inú wọn pẹ̀lú ni èmi ò sì kọ wọ́n sí. inú ọkàn la máa ń kọ bíbélì sí. I will inscribe the word into their So, mind. nípa gbígbọ́ ní ìgbàgbọ́ fi ń wá. By hearing, faith comes. nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. By listening to the wọ́n word ní mo of ṣe ń God. pè yín bó wà níwájú ilé gbọ́ mi If bó you wà are ní in lọ the dákẹ́ content kẹlẹ́ of ní your house gbogbo or gbọ́ you mi are gbọ́ mi. passing by, Gbọ́ mi. listen to me. Listen. wọ́n fòfin dè wá fún ìsọjí ìta gbangba la ṣe ń ṣèsọjí inú mọ́tò táyà fi pè yín jọ gbọ́ mi gbọ́ Listen to gbọ́ me. gbọ́ Listen, gbọ́ listen, gbọ́ listen, gbọ́ listen, listen. jẹ́ kọ̀rọ̀ wọlé Let the word enter. jẹ́ kó wọnú ọkàn rẹ Let it enter into your wọ́n tún mind. wọlé yẹn máa fi jẹ́wọ́ Then confess it. ọ̀rọ̀ yẹn ló ru ọkàn ọmọ yẹn It sókè. is this word that stirred up the mind of the tó bá heart of ti the child. wọlé. Once it enters. tọ́rọ̀ mi bá ti wọlé Once my word Bíbélì enters, sọ̀rọ̀. the Bible speaking. ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedéédé Ṣé wọn wàá lè gbọ́ mi bẹ́ẹ̀ kì ni? yóò sì rántí mọ́. ẹ̀ṣẹ̀ tí ẹ̀ṣẹ̀ He said that ẹ̀dá your ẹ̀ṣẹ̀ sins, the nature àti of sin, àìṣedéédé wọn and your èmi ò iniquities, ní ṣe kéne I will remember no èmi ò more. ní ṣe kéne. I will remember no ṣé ó sọ more. pé ìgbà tán bá jẹ́wọ́ Did dáadáa you say that after they have abẹ́ẹ̀ká níbẹ̀ confessed very well, the Tán bá woman did sunkún that, dáadáa. after they cried, tán bá ka gbogbo rẹ̀ ṣẹ̀ bàbá ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan the hidden sin Bí ọ̀rọ̀ mi and bá the wọlé, open sin, once my tí mo word bọ́ sí ọkàn enters, àyà wọn and I Tí mo bá put ti it rí ọ̀rọ̀ in their nínú ọkàn, mind, once ẹ̀ṣẹ̀ I yín see my word in àìṣedéédé yín èmi ò ní rántí mọ́. and your iniquities, I will remember no more. yẹn la fi ń gbẹ̀ kó wá That's why gbẹ̀kọ́. we are calling you to listen to the mercy. ìgbà yẹn lọ́lọ́run á wọ́ ọwọ́ ẹ̀ṣẹ̀ kó nù ayé ẹ̀ When God pátápátá. will remove any issue ó ní of ibi sin tí ìmúkúrò from your wọ̀nyí life. bá wà níbi tí ìbúkúrò wọ̀nyí bá gbé wà. kò mà When sí the ẹbọ power of this, ìrúbọ fún ẹ̀ṣẹ̀ kò sí. Ọlọ́run ò béèrè ẹbọ. no more sacrifice. Òróró tí ẹ ń gbé, The omi oil, àdúrà the prayer water, omi àdúrà the prayer oṣù tí water. àìgbé nísìnyí ká fi ṣe point of contact. We Èmi use ò anything as a ò béèrè point of ẹbọ contact. kẹ́bọ. We are not Kò sí requesting ẹbọ kan mọ́. for any sacrifice. Ẹbọ No more kan ti sacrifice. tó. One sacrifice, no sacrifice. orí kẹwàá tẹ̀ ń kà yìí That chapter ẹ padà 10. sí ẹsẹ̀ kẹrìnlá Let's go back to ẹ padà sí 15. ẹsẹ̀ kẹrìnlá. Let's go nítorí nípa to ẹbọ kan. ẹbọ kan for by Ó ti single fún àwọn offering, tí a fi ẹbọ mímọ́ kan pé títí by láé. one- ẹbọ kan by a ẹbọ single kan offering, tí by a Jésù single fi ara offering, rẹ̀ ṣe which Jesus gbogbo ẹni offered bá gbọ́ tó gbàgbọ́ by himself. Anyone who listens or hears and believes á sọ de mímọ́ will be made pure títí láì forever, títí láì forever, títí láì. forever. máa bọ̀ lálẹ́ yìí Come tonight. ọlọ́run ní rí ẹ̀ṣẹ̀ lórí ayé rẹ̀ God will not see sin in your life. ọlọ́run ló again. rí ẹ̀ṣẹ̀ lórí ayé rẹ̀ mọ́ Never see any sin. ọlọ́run ní rí ẹ̀ṣẹ̀ lórí ayé rẹ̀ Not mọ́ see any sin against ọlọ́run bá you. dẹ̀ ti rí ẹ̀ṣẹ̀ lórí And ayé if rẹ̀ God mọ́ doesn't see yẹn any parí ẹ̀ sin, pẹ̀lú nǹkan kejì máa let's fún méjèèjì end it papọ̀ by the second one. bí ọ̀tá bá wá dìde sí ọ If the enemies shall now rise bó bá fẹ́ against kẹ́gùn lé you ọ lórí and wants to cast bó you bá fẹ́ yọ̀dà sí ọ and wants to bring ẹ out mọ the èdè sword, tọ́lọ́run máa lò know mo fẹ́ yá what lò God will say.
nínú èdè tí Ọlọ́run lò ní Ísírẹ́lì. Èdè tí Ọlọ́run lò lórí Ísírẹ́lì. According to what God said concerning Israel, Nígbà tí Ísírẹ́lì lọ nínú aginjù. when they were on their journey in the wilderness, Nígbà tí ọ̀tá dìde sí wọn. when the enemies rose against Ẹ them, má gbàgbé a ti fi don't ẹ̀jẹ̀ ràwọ́ remember padà that nílẹ̀ they will Egypt. be redeemed by blood in the land of Egypt. Ẹ̀jẹ̀ ewúrẹ́ dẹ̀ nìyẹn nígbà And that was the blood of God that Gbọ́ time. Ọlọ́run jókòó tì nígbà When God, you know, God stood by it. God stood by it there. He stood God was by it. working with it. Ṣùgbọ́n báyìí But ó ti now, kúrò níbi ẹbọ ewúrẹ́. He was no longer at that. Ẹnìkan fẹ́ dayé wọn rú. Somebody wants to mark their Ìgbà life. tọ́lọ́run máa dá wọn lóhùn. But when God wanted to answer Èdè bíi them, mẹ́ta ni màálù máa parí ẹ̀kọ́ àmà I will lọ́lé. use only Ẹ̀ẹ́rì ní Númérì in Numbers orí 23 chapter 23. ẹsẹ̀ 21. Ó lé èmi kò rí ẹ̀ṣẹ̀ Òun kò rí níbẹ̀. ẹ̀ṣẹ̀ nínú Jákọ́bù. Èmi tó o bá ti wá sọ́dọ̀ Jésù. If you have come to Olùfisùn Christ, kan ò ní jáde lórí ọ̀rọ̀ no rẹ̀. accuser, Èmi ò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀. Èmi ò rí ẹ̀ṣẹ̀ déédéé níbẹ̀. I do not see transgression Ẹ there. padà sórí ìkẹjọ. Let's go back to verse 8. Orí ẹsẹ̀ ìkẹjọ níbẹ̀ ẹsẹ̀ ìkẹjọ. Verse 8 of Numbers 23. Óyá mo fẹ́ Èmi ó ti ṣe fi bú ẹni tí Ọlọ́run kò fi bú. ẹni tí Ọlọ́run ò gẹ́gun lé lórí. Tàbí èmi ó ti ṣe God has Ṣé ó not ṣeé ṣe fún like èmi us. láti fi It's bú? impossible for me to cast out Gbogbo ẹni the wọnú gbóná lórí ọ̀rọ̀ rẹ yóò jẹ̀bi lórí ọ̀rọ̀ anybody rẹ. that enters into anything. Ọlọ́run nìkan ló lè fi ọ́ ré. God that can test you. Ọlọ́run ò dẹ̀ ní fi ọ́ ré mọ́. And God will never curse you. Ẹni pé mo kà lánàá. You know, I read this Ó ní months ago. èmi ò ní fi ilẹ̀ rí Said, I will nítorí ọmọ never ènìyàn. curse the ground because of Torí mo ti rí ẹbọ olóòrùn because nínú. I've seen as twins spreading seven. Ẹbọ Jésù ti dórí ìtẹ́. The blood of Jesus has A gone ò to ní the fi ọ́ ré throne lórí and ìtẹ́. will never be cast on the Nítorí ground. náà 23 kò sí àlùfáàyà kò sí àfọ̀ṣẹ. Surely there is no enchantment. kò sí ìfáyà Bẹ́ẹ̀ sí ni Jákọ́bù. ó ń fa àyà wọn á bòkú lórí ọ̀rọ̀ rẹ̀. Even if they are involved Wọ́n in ń fẹ́ lọ chant, wọn á it will bòkú lórí never ọ̀rọ̀ rẹ̀. be. Kẹ́ní There kan is ló no kù. enchantment. Kẹ́ní It kan will tó come to Èyí pass. ni a ó máa wí ní ti Jákọ́bù Bẹ́ẹ̀ ni àti ní ti Ísírẹ́lì. pé Ohun tí Ọlọ́run ṣe. tá a máa wí nípa ti Peter ni pé People will be saying concerning kí là á máa Abolashade, sọ lórí ayé rẹ what God o. has Tí done. Ọlọ́run Kí ṣe. là á máa sọ lórí ayé rẹ o. We're talking about what God has Ṣẹ́gbọ́dọ̀ done. sọ̀rọ̀ lálẹ́ yìí pé And you talk to wọ́n God Ọlọ́run ó ti tonight. fà mí mára o. God, you have embraced me. O ti mú ẹ̀ṣẹ̀ kúrò You lórí have orúkọ taken mi away o. sin from my Kò sí name. ìfàáyà There lórí is mi no o. enchantment. Ìròyìn Ọlọ́run ìròyìn ayọ̀ là á máa gbọ́ lórí ayé mi. Good Ẹ news jẹ́ ká that we gbàdúrà heard over my olóde nìyí. life Ẹ in pàdé mi. Jesus' name. Yes. Tẹ̀rí ẹ̀ bá. Bow Mo ti dé down. sọ́dọ̀ rẹ o. I have come to you. Mo ti dé sọ́dọ̀ rẹ o. I have come to Bí you. àfàáyà kò lè ṣẹ́ o. If there's any Bí enchantment, it àgbẹ̀bọ̀ will wọ́n not come to gbẹ̀bọ̀ pass. lágbọ̀ náà nu o. Ọlọ́run ò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀ o. Ìlà ìdájọ́ ò kọjá sórí ayé mi mọ́ o. Mo ti rí àánú gbà o. Bí a ṣe gbà náà lórí bàbá. Àwọn ọmọ rẹ̀ rí àánú gbà lálẹ́. Eléyìí tí ọ̀dọ́ bá yọ ọ̀dà. Ìlà náà kó wọnú àpò lálẹ́. Torí Ọlọ́run ò dá yín lẹ́jọ́. Because God has not touched Ilẹ̀ ò ní dá yín lẹ́jọ́. Ìdájọ́ ènìyàn ò ní wọnú ayé yín mọ́. Ìdà ọ̀tá ò ní wọnú ayé yín mọ́. Ìdí ọjọ́ ìfanimára. Bí àfàáyà lórí ọ̀rọ̀ yín yóò bọ́ sí òfò. Ọlọ́run lé mi ò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ó ti wọ ẹ̀ṣẹ̀ yín. Ẹ ti dé sọ́dọ̀ bàbá. Látàlẹ́ yìí ìpadà rere bá a ní. Ọdún àlàáfíà lòní. Látòní ẹ máa rẹ́rìn ayọ̀. A ó máa ròyìn ohun tí Ọlọ́run ṣe. Ayé yóò máa bá a yíyọ̀. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Sàmìyàn lẹ́ẹ̀mẹ́ta. Amen. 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 Ó tún bẹ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ̀ dá àgà yín padà o. Bye bye.